Olúwa fàánú gbà mí. Àánú ni mo nílò Olúwa. Ẹ ṣàánú fún mi. Ọ̀rọ̀ tó fún mi, ọ̀pá àdúrà tó fún mi, mi ò mọ bó ṣe kúrò nílé. Mo nílò àánú rẹ Olúwa. Ṣíjú àánú wo ọmọ rẹ. Wọ́n ti jí gbé lọ. Bóyá ó sọnù ni àbí ó padà. Ṣùgbọ́n tí mo kàn mọ̀ ní wípé mo nílò àánú. Mi ò rí oníkúmọ̀kú lọ́dọ̀ mi. Ó ti sọnù, mi ò rí. Ọlọ́run àánú, bó ni àánú rẹ wà? Ṣàánú fún mi, dá padà. Fi ọ̀nà àrà dá padà. Mo ti dẹ́ṣẹ̀ ní tòótọ́. Mo ti hùwà àgbè níwájú rẹ. Ṣùgbọ́n ṣàánú fún mi. Mi ò mọ bó ṣe jẹ́. Dìde àánú lórí ìrìn àjò yìí. Jẹ́ kí àánú ó fọhùn lórí ìrìn àjò mi. Olúwa ṣíjú àánú, ẹ dá padà fún mi. Gbogbo ìkólọ tó ti sọnù. Mo bẹ̀bẹ̀ Olúwa nínú àánú rẹ. Ó yá fàánú dá padà. Lórí kó dórí rẹ̀ mọ́, kó ní bàtà kó tẹ̀sẹ̀ mọ́rin jò. Kó lórí kó dórí rẹ̀ mọ́, kó ní bàtà kó tẹ̀sẹ̀ mọ́rin jò. Kí mọ̀mọ́ ni mọ̀mọ́? Kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀fọ́. Báwo jì dúró kí ló ti ẹ̀ pè mí náà? Ó lè sọ̀rọ̀. Nígbà tí mo bá sọ ó lè sọ̀rọ̀. Báwo jì? Ayé ni tó bá gbọ́kàn lóbìnrin. Ayé ti bá. Kí lẹ̀ ń pariwo fún? Kí lè mi pariwo? Kí lẹ̀ ń pariwo fún? Bó ní ìṣẹ́ni pariwo? Why am I not lying? Why am I not lying? Kí ló bá mi sọ? Ẹ jẹ́ gbọ́ràn jàre. Ẹ dẹ̀ ń pariwo. Ṣé ibi tí mo lọ yẹn ṣe rò bóyá ó easy ni? Ẹ rò bóyá ó easy? Ó easy lẹ̀ fúnra yín lọ ni. Má bá mi sọ tí mo mú, má bá mi sọ. Don't talk to me like that. Tí mo mú ni mo sọ. Sọ́kẹ́ sọ fún mi wípé inú gbogbo tó rí inú ilé. Ọbẹ̀ sọ fún mi pé ìwé primary àti ìrìn wẹ́dà lórí gbé jáde. Why am I like that? Sọ fún why am I like that? Ẹ yé pariwo. Ṣé yín gbogbo ariwo tẹ́ ń pa yín kọ́ máa yọ bọ́lẹ̀ pẹ̀lú èyìnbó tẹ́ ń sọ lẹ́nu? Ṣé rò bóyá easy fún Fẹ́mi náà ni? Mo ṣe tí mo lọ fara mi ṣe lọ́hùn kí n tó rí. Nǹkan tí atọ́nà tọ́ mi sí sọ́nà pé kí n lọ gbé òun ni mo gbé. N tó ń jẹ́ kó yé mi pé atọ́nà ń tó mú ọ lọ mú òun lọ mú yìí ìdókè ó ti yé mi. Wo ọ̀dàlẹ̀ ni ọ́ ọ̀dàlẹ̀ ni ọ́ tó bá sọ kó kì í sọ̀dàlẹ̀ ọ̀dàlẹ̀ ló ti bọ́. Ẹ jẹ́ gbọ́ràn jàre ọ̀dàlẹ̀ lẹ́yìn náà. Ẹlẹ́dàá mi náà dá fún yín. Ẹlẹ́dàá mi náà dá fún yín. Ó yẹ kẹ́ ẹ gbé tírélà lọ sí ilé ọ̀rẹ́ yín kẹ́ ẹ lọ kó gbogbo ilé ẹ̀. Ṣé bí mo sọ bẹ́ẹ̀ lójú kòkòrò? Lójú kòkòrò. Kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi. Kò sí nǹkan tẹ́ máa ṣe fún mi. Orúkọ sọ̀rọ̀ ìkújáde ayábá bí arígbà ọ̀tá ṣẹ́gun. Ọ̀rẹ́ oníbàtà àkọ́kọ́ iná gorí ilé fẹ́jú kẹ́kẹ́ àbúrò dàda ọkùnrin ìbùlà bíi méjì láàrò. Kò jòṣà lójú ẹni tí ì sìn. Bálé mi jọ́rùn wọn lè rojú mi. Ewé lérè ọba kòso. Sọ́gìrì làgìrì ọ̀làgìrì jà káfí gbẹ́nubọ̀. Ṣọ̀gbọ́n láwọn àkọ́kọ́ tó mú bí eégún lójú jagunla bí eléṣẹ́ èdè àkótá gìrì lọ́jọ́ èjìgbò mẹ́kùn. Ṣàngó. Irú ọgbọ́n àrékérekè wo ni? Níbo ni? Ọgbọ́n àrékérekè wo ni? Ṣé ń darọ́ ọlọ́sẹ̀ ni? Kí ló dé? Irú sùúrù orí ibú o. Irú sùúrù orí ibú o. Kínú? Ṣé wọ́n fọ́tọ́ sí ẹ̀rọ mọ́ ẹ̀mú fi ní oje? Kí ló ṣẹlẹ̀? Ẹni darọ́ ń sẹ́ kọjí sẹ́ dáadáa. Kí ló ṣẹlẹ̀? Gbogbo mi darọ́ lọ gbogbo tó lọ sí pátá. Ẹ̀wọ̀n tó mú de. Ta ló mọ̀ bọ́ yóò ti yẹ mi gan tẹ́lẹ̀? Mo gbé. Ní gbogbo tí mo bójú sí. Ẹni sùn. Àjàyí, ẹkún yìí náà ni. Má jẹ́ kó mi ojú rẹ̀ ó bọ́lẹ̀ yín àyín o. Nítorí èèwọ̀ ni fáwọn òṣìṣẹ́ bàbá mi. Tó bá ilé kánlẹ̀, omi ó gbẹ lára ẹ. Bí o sunkún mọ́. Kí ló ṣẹlẹ̀? Pẹ̀lú ara ẹ ṣàlàyé. Ṣàlàyé fún bàbá. Bàbá, ibi tẹ́ ẹ rán mi lọ, mo débẹ̀. Atọ́nà yẹn, ó wá tọ́ mi sí ibi tí kinní yìí wà ni mo wá ń gbé bọ̀, ìwé ni. Òbí ṣe ń ká lòlò. Sọ́rí bó ṣe ń ká lòlò. Ọ̀dà. Ìwé ni. Ìwé àti irin wẹ́dà lórí mú wálé. Ọ̀dà yóò sojú èmi lọ. Ṣé ẹ̀bùn tí orí kó nù ilé ọ̀hún rè? Bẹ́ẹ̀ ni bàbá. Ohun lélẹ́yìí. Kò sí nǹkan míì. O fẹ́ lọ léèwé ni. Lérò àbí textbook àwọn ọmọdé. Ilé náà mọ̀ bọ́. Ẹni sùúrù. Ṣé báwọn òṣà bàbá mi ló ní pé kó o lọ? Bẹ́ẹ̀ ni. Àwọn ọlọ́fà wọn ṣàtọ́nà ẹ̀ bíbẹ̀. Wọn náà ni wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. Ọ jẹ́wọ́. Jẹ́ kí bàbá béèrè lọ́wọ́ òòṣà ó gba ọmọ ọ jẹ́wọ́. Ní sùúrù Àjàyí. Ní sùúrù.
Mo gbọ́. kò ṣàǹfà ni o. Mo gbọ́. Mi pariwo mú mo gbọ́. Ògún láka yóò ṣì malẹ̀. Olómi lé fẹ̀jẹ̀wẹ̀. Òláṣọ lé fi mọ̀ kí mọ̀ bóra. Màrìwò láṣọ Ògún. Méje lògún mi. Mo pè é kó jẹ́ mi. Èyí náà lè ṣàtọ̀nà rẹ̀ débẹ̀. A ní kó lọ kẹ́bùn wá ẹ̀jọ̀. Ṣé ẹ̀bùn tó kó wá rèé? Kí ló ṣẹlẹ̀ o? Bàbá. Kí ló sì? Bàbá. Má fọwọ́ kàn mí tó fọwọ́ kàn. Kára olú bàbá. Nǹkan ti bà mí ibi tó fọwọ́ kàn. Ẹ pẹ̀lẹ́ ibi nǹkan. Mo ní mo ń bọ̀. Bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò ṣá bàbá mi. Arínájà ní iṣẹ́ máa lẹ́ẹ̀dì mímọ́ ni. Òkòkò mẹ́kí ọmọ ají mu tábà oògùn. Mo ní iṣẹ́ ẹ̀bùn tó lọ kó wá rẹ̀. Kí ló ṣẹlẹ̀ bàbá? Kí ló ṣẹlẹ̀? Ara ń fún mi sí o. Ayé pati kò là gbóhùn ẹja. Ìfàyàfàlà mọ̀ ní ejò. Bí iná bá jó lóko ìran màjàlá ní déré òyì. Kára olú bàbá. Ẹ̀yin ìyá mi, ọ̀pá kí ọ̀làké, alágogo dé, ẹ̀yin arúgbaṣọ má balẹ̀. Irúmọlẹ̀ ọdún kọ̀tún, ìgbanúmọlẹ̀ ọdún kò sì kílẹ̀ wí. Ẹ gbà mí, ṣé tì ní ti di ni wọn ò gbọ́ nǹkan kan? Ṣé kìí ṣe kó sàǹbínú? Mo ò gbọ́ nǹkan kan. Kà sí nǹkan bí bàbá. Ẹ gbà mí, ẹ gbà lọ́wọ́, kọ́kọ́ gbà náà. Sọ́tàn. Sọ́tàn ó sà ní bínú lọ́wọ́. Ìwé tẹ́ gbé lọ́wọ́ yìí, èèwọ̀ ni fún wa ń bí báyìí kò gbọdọ̀ wọ bí wá. Wọ́n gbọ́dọ̀ gbé bọ̀. Ta ló ní kó máa gbé bọ́ gbọdọ̀ kó yá wèrè? Bàbá. Èmi mo ní kó máa gbé lè bọ̀. Ló wá gbé débi ni mo fi kàn wọ́n rúmọlẹ̀ lórí níná làgàràgà. Ó ti yá bì kan. Ó ti yá bì kan. Wá ti ẹ̀dá lóhùn tí ó bá ń ṣe wípé iná kì í jóná ni òrùn kì í jó òrùn. Omi ò ní gbómi lọ. Tí ó bá ń ṣe bẹ́ẹ̀ ni ó jẹ́ kí nǹkan ti bà mí bí mo ṣe wà yìí. Ọlá pé mo dira ni. Ikú ò bá ti pa mí dànù. Ìwọ ló yẹ káwọn ìyá bínú sí tó fi ń bínú sí bá tó sí òdu. Àjàyí ẹ ti ń lọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Àjọ òró báyìí. Kí ló dé tó o fẹ́ sọ̀rọ̀ àná di bá mi ràn ojúmọ́ tó mọ́? Ayé ẹ̀wọ̀n náà nájà. Ayé ẹ̀wọ̀n náà nájà. Má porúkọ dà fún mi, arínájà ni mò ń jẹ́. Arínájà. N tó gbé wá yìí gan, ṣé kò yẹ kó dán ọpọlọ èèyàn? Arínájà kí ni ń ṣẹlẹ̀ gan? Kí ni ń ṣẹlẹ̀? Kò yé mi mọ́. Àjàyí oníkànga àjímọ́. Arínájà. Ẹjẹ́ ìsunkún. Arínájà. Ẹ bá mọ̀ sunkún ẹ ti sunkún. Tí mo sọ fún mi ojú tèmi ọgbọ́dọ̀ kọlẹ̀ láàyè bàbá. Àwọn orúmọlẹ̀ lómi ojú tèmi mọ́. Ó yàtọ̀ síra wọn. Ẹnu mi kẹ́ ni ò dáa fún gbé. Èyí ò dáa. Tó dáa, mo ti gbọ́ sọ́ọ̀rì tó dáa. Ẹ̀yin méjì ti ń sunkún. Kẹ́dẹ̀ bá wò. Mi ò tí ì gba kọ́bọ̀ lọ́wọ́ ọmọ yìí. Mo rò yí pé tí gbogbo ẹ̀ bá ti ṣe é ṣe tó bá ti ṣiṣẹ́. Èmi náà bù lábẹ́. Ẹ gbà mí babaláwo ò mọṣẹ́. Ọ̀sẹ̀ tó fún wa ò ṣiṣẹ́. Ẹ̀wọ̀n iṣẹ́ ọlọ́run ẹ̀wọ̀n iṣẹ́. Àròní bí ẹkú iṣẹ́. Arínájà. A fẹ́ sọ mí dológun èké báyìí. Kí ṣe bẹ́ẹ̀ kí sí. Ẹ̀mí ìfẹ́ rẹ̀ yìí méjèèjì mọ́ mi. Tó jẹ́ pé nítorí ọ̀rọ̀ yìí lèmi lọ rẹ̀ yáwó tí mo lọ yá sọ. Mo lọ yá sọ. Ìgbówó bọ̀. Ó wá gba gbogbo ọ̀nà mi jẹ́. Arínájà. Èmi kọ́ abẹ́wò lẹ̀ ń dá mi lẹ́bi fún. Èmi tẹ́mi ti lọ fara mi ṣiṣẹ́ lọ́nkọ́ tí mo ti fi gbogbo ẹ̀ ṣiṣẹ́ tí mo ti fi gbogbo ẹ̀ ṣiṣẹ́ tí mo ti fara ṣòfò. Ó fara ṣòfò kí ni? Má gbẹ̀nu ẹ̀ sọ̀hún. Gbàdó ń bẹ̀ ṣe. Ó ṣe àìsí. Mọ́. Ó ṣe yé. Sọ́sẹ̀ yé sábà sí. Ṣé ṣọ́dún mọ́ mi ni? Ó yẹ jáde. Ẹ jáde. Bàbá ní kó jáde. Ó ní kó jáde o. Kí wá lè rè mí tí n bá jáde? Kí lè rí ẹ? Tó bá ń gbọ́ ibùgbé pọ̀ lé bàbá mi. Kò ń ṣe lé bàbá tiẹ̀ bí eléyìí o. Pọ́ ẹ jáde kó mi fẹ́ rí yín bí Fún báyìí. wa bébì. Ẹyin méjèèjì mo rò pé ìyá wèrè. Sọ́rí, ó ti lébi kó mi tí wọ́n ti jẹ o. Ibo ló ti ń jẹ? Ọ̀dọ́ Arínájà tó jẹ́ pé bí kò bá ẹ lè sí mi ọ̀bọ̀ mi ọtí àbárí. Ẹ pẹ̀lẹ́ wọ́n ń tẹ̀lé. Ó yẹ jáde. Ó gbé Ó yẹ gbàmí jáde. Ẹ bá ta kọ́lẹ̀ dẹ̀ bí. Àtẹ̀mí náà. Àti wọ́n náà fẹ́ jẹ́. Wọ́n nọ. Ọ̀dọ́ bọ́tà. Àbígbà tó pa mí. Wọ́n ti gbà mí. Wọ́n ti gbà mí. Ẹ wáyé mi. Mo lágbádá rí láyé mi, mo lọ yá gbádá yìí. Olórí kọ́dọ̀ rí rẹ̀ mọ́ kó ní bàtà kó ṣẹ̀ṣẹ̀ mọ́rin jò.
ẹ wọ́wọ́ ọmọ bàbá wòlíì tó sọ̀rọ̀ rẹ̀ di kọ̀ràn jọ́gbọ́n nígboro ìjàkadì dé o. Ó yá wo sóbí o, wo sóbí tó bá ṣe wèrè afọ́gò. What am I happen? Kí ni ìṣẹ̀lẹ̀ gan-an? Nígbà tá a gbé dọ́dọ̀ àrínájà kò rí nǹkan ṣe sí. N tí mo rò pé ó wúlò ṣé tóun ò bá tiẹ̀ rí lò àwọn òòṣà ẹ̀gán ò lè rí lò ọwọ́ àdá padà it's jobless. Ṣé èmi wá jẹ́ small baby àwọn ọmọ wẹ́wẹ́ àwọn ọmọ kindergarten àwọn ló ń ka 40 list 60 list eléyìí tèmi wá gbé yìí eléyìí ó wọ 200 list o bó ní ṣe wá ṣe kinní yìí o ìsìkéwì ìkàwé ìlọsọ́ọ̀sì débi ó wúlò fún mi àbí kí n lọ ta fún ìyá alákàrà ni kò ní ra dáadáa kò ní ra dáadáa ìyá alákàrà ò ní ra dáadáa wọ́n bá ní kó máa jẹ́ yọ kọ̀ọ̀kan fi máa ta àkàrà kó lè ra dáadáa kó tẹ́ lè mọ wúlò rẹ̀ jẹ́ ń wo ó ti yé mi ó ti yé mi kí n má tí ì rò ni wọ́n ti gbé wá àwọn tó máa ń gbé wá wọ́n ti gbé wá ó yẹ kí n wẹ́ nìkan tó ń ṣiṣẹ́ olúwa bíi pátọ̀ kí n lọ rèé tà fún yes yóò jáwó am I collect money yes yóò jáwó n tí ń ṣe nu àbí irin wẹ́dà ẹ dákun sọ́pà yìí náà sẹ́fàtọ̀ náà ní ọ̀rọ̀ tó bá ṣe wèrè afọ́gò mọ́ ẹ lórí àwa ti dàgbòrò ìjàkadì dé ìjàkadì dé ìjàkadì dé ìgbà tí mo ń bọ̀ nílé ayé mo ti mọ ohun tí màá. yes ẹ wọlé. Dádì ẹ wò láti bí ijọ́ mẹ́ta báyìí mi gbádùn ara mi rárá. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ rí tí mo ṣe wà mi ò lè nà dúró báyìí inú yẹn ń bù mí jẹ ni mo dẹ̀ ti lọ sọ́ọ̀sì mo ti rò ògùn kò sí nǹkan tí mi ti ṣe tán wọ́n ní kí n lọ ṣe scan gbogbo mi ti ṣe síbẹ̀síbẹ̀ kò fi mí lẹ́sà. ẹ jẹ́ ká gbàdúrà orúkọ Jésù àmín Ọlọ́run májẹ̀mú kó gbàdúrà fún yín àmín Jésù gbogbo ẹ̀mí tó lòdì nínú àgọ́ yìí lórúkọ Jésù kó jáde bẹ́ẹ̀. àmín lórúkọ Jésù. gbogbo agbára nínú mo sọ lórúkọ Jésù ẹ dákẹ́jẹ́. àmín Jésù. mo sọ lórúkọ Jésù àlàáfíà kó wọnú ilé. àmín Jésù. bí ìránṣẹ́ ilé ọlọ́wọ́ lórúkọ Jésù Olúwa kó wo kó ṣe ìwòsàn fún yín. àmín Jésù. iṣan àti ẹ̀jẹ̀ lórúkọ Jésù kó gba àlàáfíà. àmín Jésù. gbogbo agbára ìsàn nínú àgọ́ lórúkọ Jésù yẹ jáde bẹ́ẹ̀. àmín Jésù. Bíbélì sọ pé àyè pa àwọn àlejò wọn sì sọ́kẹ́tẹ̀ mi kọ́lọ́fín wọn gbogbo ẹ̀yin àlejò nínú àgọ́ mo pa láṣẹ lórúkọ Jésù yẹ jáde bẹ́ẹ̀. àmín Jésù. àlàáfíà ó yá kó wọnú àgọ́ yìí. àmín Jésù. iṣan àti ẹ̀jẹ̀ kó wọnú àgọ́ yìí. àmín Jésù. ó yá gba agbára. àmín. orí bẹ̀ ṣẹ bẹ́ẹ̀. àmín Jésù. Jésù Olúwa wa. àmín lórúkọ Jésù. ó máa lọ ẹgbàgbọ́ nínú Ọlọ́run. ṣé nísinsìnyí sá ṣé nísinsìnyí. ó máa lọ ó máa kúrò ńbẹ̀ kì í ṣe ilé ẹ máa. ládé ẹni tó ní kí n wá dandan ló máa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. ó máa lọ náà madam. ó yẹ kó ti lọ ni mò ń try àti sọ sá. bí mo ṣe gbàdúrà nísìnyí àbí ìgbàgbọ́ yín ti mú yín lára dá mà. ẹ ti gbọ́ ìgbàgbọ́ yín ó mú yín lára dá. ládé ẹni fún mi kankan ni. àdúrà náà ni mo máa ń gbà àdúrà ni mo máa ń gbà. ó dà sá ẹ sá. ẹ pẹ̀lẹ́. ṣé kí n máa lọ báyìí ní try àti sọ. ó ti lé ó máa ti kúrò. ó dà dádì ó ga ọ dádì ó dà ọ sá. ẹ pẹ̀lẹ́ Ọlọ́run á fún yín àlàáfíà Ọlọ́run á fún yín àlàáfíà. Olúwa àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ní sí orúkọ rẹ̀ dìde dá àṣẹ padà dìde kó dá ìgbà padà jẹ́ kí àwọn ìkólọ yìí ó padà wá Olúwa fi àánú rẹ hàn lórí ayé mi ṣèlú akọ wípé àánú a máa ṣògo lórí ìtẹ́ ìdájọ́ Olúwa kò sí àṣẹ mọ́ kò sí agbára mọ́ ọ̀rọ̀ ti kúrò Olúwa dìde nínú àánú rẹ fi àánú dá àwọn ìgbà tí mo ń bọ̀ nílé ayé mo ti mọ ohun tí màá jẹ́ o mo ti mọ ohun tí mo yàn aráyé lè fọwọ́ aago sẹ́yìn ẹ ò lè yí kádàrá padà ìpinnu Ọlọ́run. síbí ṣe mọ wa òwò náà ni ebi ń payé
life are hungry. Ebi ń payé. I know God informate me my position in my life. Kò sẹ́ni t'Ọlọ́run gbàgbé. God informate me in my position in my life. Python! Python, wá. Python, ẹ wá. Python. Èmi náà rí mo jù báyìí lọ. My Python. Kẹ́mi Ọlọ́run kó wà pẹ̀lú yín. My Python wey ìjà. Ẹ gbà síbẹ̀. Ẹ kú sí Olúwa. Olúwa. Ẹ fi kalẹ̀ sí. I have a good news for you. Mo ní ìròyìn ayọ̀. Python. Amọ̀ra wa yéye o, amọ̀ra wa. Ẹ̀yin náà já sórí Ọlọ́run. Amọ̀ra wa yéye o. Bẹ́ẹ̀ni. Python. Mo wò sùn pé gbogbo bẹ́ẹ̀ ṣe mo ń wá síbẹ̀ o. Mo wò pé ó sì kó àwọn irinṣẹ́ kan tó máa jẹ́ kẹ́ pé lórí aṣọ tẹ́ ń wọ̀. Ẹ wá ní àwọn irinṣẹ́ òun. Èmi lọ́lọ́run wá darí pé kí n gbé irinṣẹ́ òun kí n gbé kò yín. Am I communicated? Yes. Irú àwọn irinṣẹ́ ò gangan wà lẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Python, ṣẹ́ẹ̀sì báyìí. Àkọ́kọ́ mo wá náà. Àyẹ̀bí èlò ni kí n mú wá. Ẹ mú 200,000 wá. Ọ̀pọ̀. Èlò ló ń bẹ lọ́wọ́ rẹ̀. I will surprise you package. Ìjọ lójú. Ń tọ́jọ́jú ni o. Mo mú irú àwọn tọ̀hún yẹn jáde o. Ń tọ́jọ́jú ni o. Mi ò lówó púpọ̀ lọ́wọ́ ẹ gbà. Owó tuntun. Bẹ́ẹ̀ni. New nose. Ó ti jẹ lọ. Ìbọn. Ìbọn kọ́. It's not a bun. Ìbọn kọ́. It's a minus part of gun. Python, mo sọ fún wọn lọ́ẹ̀kan mo ní pé irinṣẹ́ rẹ̀ kò pé. Ìgbà tí Mósè bọ́ Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run wá ní Mósè gbà kọ́ mọ́ fi ṣiṣẹ́ ìyanu. Ṣé ti wá rí pé irinṣẹ́ yín ò tí pé? Èmi náà rí bẹ́ẹ̀. Ọ̀ya, now it's completed. Ẹ ṣé mo dúpẹ́. Ọlọ́run á tún ti náà. Ẹ kúnlẹ̀ kí n gbàdúrà fún yín. Ọlọ́run àwọn wòlíì mímọ́. Ṣiṣẹ́ ìyanu ti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan náà. Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run àwọn wòlíì mímọ́. Ẹ gbàdúrà fáwọn ọmọ rẹ. Èlíyà. Kẹ́mi Ọlọ́run Jehovah kó wà pẹ̀lú yín. Kó súre fún Jésù Olúwa wa. Àmín lórúkọ. Pẹ̀língò mẹ̀sáyà pẹ̀língò. Eléyìí náà tẹ fún mi dáa. Ó dáa. Ẹ̀mí ti bà lé mi gan. Ẹ má jẹ́ kẹ́mi bá dẹ̀ yín jù báyìí lọ. Ẹ jókòó. Ìgbà tẹ́mi bá lé àwọn ọmọ Ísírẹ́lì. Olúwa sì pa láṣẹ pé go to the heaven lọ sínú òkun pupa. Ẹ̀yin náà ti mọ báìbù. Ẹ jókòó. Ọmọ Ísírẹ́lì. Ó ti tó. Ẹ jókòó. Ẹ jẹ́ tètè rìn síwájú láti lọ jíṣẹ́ ìyẹn fún àwọn tí ẹ̀mí darí mi fún. Ṣóyè yín. Ẹ ṣeun a dúpẹ́ o. Ẹ̀rí pọ́ pé. Ẹ ṣe. Python èmi nìkan. Owó tó ń sọ lọ́wọ́lọ́wọ́, owó tó ń ná lọ́wọ́lọ́wọ́. Nowadays spending. Owó tó ń ná. Ìsọ̀pàlágà. Ẹgbà. Take notes. This money is a qualifying finish for ilé ìpàlágà. Ọ̀nà sísọ ẹ̀dẹ́dúnlẹ̀ ni ó ìjàkadì rẹ̀ o. Ẹ̀mí Ọlọ́run gbà mí o. Mọ́mí, ẹ ti ṣe tán nìyẹn. Daddy. Yes, dear. Léni Sunday. Ṣé ẹ ti gbàgbé ni? Pé kí ni? Èní Sunday. Mọ́mí, ẹ ṣe ń sọ̀rọ̀ báyìí, mo mọ̀ náà. Prepare ṣáà lọ church ni. No, mọ́mí, ẹ understand nǹkan tó ń ṣẹlẹ̀. Mo sọ fún yín nípa ọ̀rọ̀ Bible yẹn tí yóò bá sí Bíbélì mi nílé lọ church. Ẹ mọ̀ nǹkan tí mo miss. Mọ́mí, ẹ bá mi sọ fún evangelist wípé ó máa tó a week kí wọ́n tó lè remain church. Ẹ sọ pé mo fẹ́ lọ gbàdúrà. Ẹ sọ pé mo wà lórí òkè. Daddy. Yes. Ẹ wà lórí òkè. Bẹ́ẹ̀ni ma. Ẹ ń parọ́ nìyẹn. Bàbá wa Abraham náà parọ́. Goodness. Àbá Abraham náà parọ́. Ó parọ́. Old Testament ni ẹ kò ṣe New Testament. Àwọn méjèèjì jọ wà nínú Bíbélì ni àti Old Testament one wọ́n jọ wà nínú Bíbélì ni ma. Ó ti yé mi. But all I shall go to where? Ẹ fàyà tèmi ò ní rí torí pé àná títí wà lára mi mọ́ mi.
ó ti yé mi ẹ tẹ́ra mọ́. ẹ kò lè mọ́ mi ẹ má pẹ́ ẹ gbàdúrà fún wa o ẹ sọ fún wọn wípé ó máa tó next week kan tó lè rí mi ẹ ṣe gan. kó lórí kọ́dọ̀rí rẹ̀ mọ́ kó ní bàtà kó ṣẹ̀ṣẹ̀ mọ́rin jò ẹ wá wọn mọ bàbá wòólì tó sọ̀rọ̀ rẹ̀ di kọ́ran jọ́gán nígboro ìjà. dádì mo ti wà ní mo ti ń lóde látàárọ̀. ibo nìyẹn. mo gbọ́ pé a ní ìgbàlódé ni. yes èmi nìkan ni mò ń lọ kì í ṣe pé àjọ ń lọ. a ní ni mo gbọ́. a ní ni but wọ́n dúró ń lé tán bá ti wá wọ́n máa gbàdúrà fún wọn èmi máa gbàdúrà fún wọn nínú ẹ̀mí. lóòótọ́ àmọ̀tẹ́ mú àyẹ̀ náà dáa àmọ́ mo rò pé tàbájọ lọ ohun àyẹ̀ wa kárìn ká pọ̀. yíyẹ ni ẹ jẹ́ kó jọ yẹ wa. kárí ọmọ mi ò kárí ò wá mú kó tó máa ṣe fún mi sí mo ò fẹ́ kó tẹ̀lé mi tán kí máa gbọ́ wípé ó wà bí kan ló ń gbowó kan kó wá bẹ̀rẹ̀ sí ni máa lọ sílẹ̀kùn nílẹ̀kùn máa lọ jábì kan wọlé mi ò fẹ́ sọnù ó ti yẹ ìwọ ṣáà ti dúró. but daddy that was then mo ti padà ń sè. èmi náà mọ̀ Ọlọ́run ti gbàkóso. bíbélì ló wọn ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀. àfi kó ronú pé wàdà èmi náà mọ̀ jẹ́ kí mi máa lọ ṣùgbọ́n. what of daddy pé thomas ṣe ń náwó yẹn fún yín bí yìí máa ń bá yín kó tí mò ń kó sápò bó ṣe ń ná tí mò ń kó sápò. ara nǹkan tí mò ń sọ gangan náà nìyẹn. tí wọ́n wọlé kójókòdé wọn lólè tó bá ti wá ṣáà ti máa ṣàdúrà fún wọn èmi á máa fọkàn sórí ọ̀fẹ́ fún wọn ṣùgbọ́n. kì í ṣáà máa lọ. bẹ́ẹ̀ má tẹ̀lé mi wọ́n má wọrí tiẹ̀ ó ṣé o. lórí pé a fẹ́ lọ kìíní náà tó bá ti ń fún yín ló ti bá ti ń gbà sápò yìí náà ni. báyìí mo lọ fi kọ báyìí wèlé báyìí ilé yóò ṣe káàjà lọ ṣé àwọn àdúpẹ́. ẹ káàsán bí o. ẹ ǹlẹ́ o. ẹ ra sà ẹ kújọ mẹ́ta sà dádì ńkọ́. dádì jáde ẹ kúnlẹ̀ fún gbàdúrà fún mi. ìkúnlẹ̀ ẹ jọ̀ọ́ dádì mo fẹ́ rí ẹ jọ̀ọ́. dádì jáde dádì kú dádì lèmi náà mo tó dádì. ẹ̀wẹ̀ má wọrí ẹ bá mi pe dádì ẹ jọ̀ọ́ ó wà very important ẹ jọ̀ọ́. ẹ wo ẹ bá mi pe wọn ẹ jọ̀ọ́ because mo ti pe nọ́mbà wọn. ó pọ́sibù kan dé bá wa lẹ́nu ẹ jókòó. ẹ ṣe sàn. yóò dára fún yín. àmì sà ẹ kújọ mẹ́ta. àwọn ènìyàn kí ọmọ ẹ̀mí olúwa wà pẹ̀lú yín. ǹjẹ́ ẹ ti sùn rí àbí ẹ jáde ẹ kàn déédéé pàdé èèyàn tó sọ fún yín pé ẹ rẹwà. ìyẹn náà wà ṣá tí mo bá rìn ní ìpàdé ẹ ti máa ní ìyẹn wà ó. olúwa kú iṣẹ́ ẹ rẹwà kí n má parọ́ fún yín. ṣé ẹ rí bíbélì Rome 10:13 ó fi yé mi pé ìfẹ́ kì í ṣe ohun búburú sí ẹnì kejì nítorí ìfẹ́ òun ni ohun àkọjá òfin. ṣé rí tá a bá lè nífẹ̀ẹ́ ara wa mo nígbà nípa ayé máa dùn jù báyìí lọ. ẹ jẹ́ kí èmi náà kí n gbìyànjú kí n jọ láyé. ẹjọ́ mi kò yé mi nǹkan tẹ́ ń sọ ẹjọ́ lámì bíi ti bá o. ohun tó dà ọ́ sí ẹ kúnlẹ̀ kí n gbàdúrà. dáàdì ẹjọ́ ra sà ìyàmọ́lá ẹ sà ẹ̀kọ́jọ́ mẹ́ta sà ẹ ṣe ohun wa. ẹ̀kọ́jọ́ mẹ́ta báwo dẹ̀ wá ní everything. dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dáàdì ẹ ṣé mo dúpẹ́ fún Ọlọ́run nínú ayé yín dáàdì èmi tí pé 15 years nígbà tí gbé mi níyàwó tí mi ò gbọ́ pa praise the Lord ẹ ò ẹkúnlẹ̀ kí n gbàdúrà fún yín. èmi náà sì fẹ́ máa gbà á lọ tẹ́lẹ̀ pẹ́ tó dé. Ọlọ́run àwọn wòlíì Jésù adúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún yín lánàá tó ṣe fún wọn bàbá gbọ́ pẹ́ wọn Jésù Olúwa wa. àmín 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 àmín. ẹ jókòó ẹ jókòó. ẹ ṣe sà àyè náà mo retí látàárọ̀ kó tó di pé wọn bẹ̀rẹ̀ kọ̀tọ̀kọ̀tọ̀ tí wọ́n sọ mí. bó ṣe máa ń ṣe nìyẹn. àdúrà náà mo ní ká wọ́n ṣe ìwọlé náà ni mo ní ká gbà. ẹ jẹ́ ká wọlé ẹ jẹ́ ká wọlé. ó dà sà ẹ ṣe sà. ẹ ṣe ń tẹ̀lé ilé ẹ̀kọ́ ká. ṣé ilé yóò sì bọ́ ọmọ mi lọ́wọ́ báyìí. Ijakadi ìgbà tí mo ń bọ̀ nílé ayé mo ti mọ ohun tí màá jẹ́ o mo ti mọ ohun tí mo yàn aráyé lè fọwọ́ aago sẹ́yìn ẹ ò lè yí kádàrá padà ìpinnu Ọlọ́run. ẹgbọ́n Olúwa gbogbo agbára tó lòdì sí àlàáfíà mi lórúkọ Jésù mo pàṣẹ máa túká gbogbo májẹ̀mú tó dìde lòdì sí àlàáfíà mi ẹ túká ẹ ò ní dúró akọ pé mọ̀kímọ̀ kò ní jọ ọbẹ̀ ní tẹ́kẹ́tẹ́ kò lè dúró gbogbo ẹ̀yin ìgbìmọ̀ òkùnkùn lórí ilé mi ẹ ò ní dúró Olúwa finá tú wọn ká Olúwa finá tú wọn ká gbogbo ìgbìmọ̀ òkùnkùn
gbogbo iṣẹ́ òru àti iṣẹ́ ọ̀sán lórí iṣẹ́ ìránṣẹ́ mi ó yá ẹ túká lórúkọ Jésù. Olúwa pa wọ́n lẹ́nu mọ́. Bàbá mo bẹ̀ ọ́ fún àánú rẹ, ó yá dìde. Ẹ̀yin ogun ọ̀run àkàìníyè, ẹ̀yin àgbààgbà mẹ́ẹ̀ẹ́dógún tí wà lórí pẹpẹ, ó yá ẹ gbè mí níjà. Ìjà yìí kì í ṣe tèmi bí kò ṣe tirẹ̀ ní Jèhófà. Ó yá dìde, ó yá jà fún mi, lọ ṣáájú mi. Iṣẹ́ ìránṣẹ́ yìí ò gbọdọ̀ jábọ́, kò gbọdọ̀ ṣubú. Olúwa ó yá náwó agbára, gbogbo ìgbìmọ̀, gbogbo ìfọwọ́sowọ́pọ̀, ogun tí mo rí àti tí mi ò rí tó ń ṣiṣẹ́ òdì lórí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ó yá ẹ parẹ́ lórúkọ Jésù. Mo sọ yín di aláìlágbára, ó yá ẹ dákẹ́jẹ́, ó yá ẹ pẹnumọ́ lórúkọ Jésù. Ó yá gbé mi dìde. Gbogbo ohun tí mo ti sọnù, Olúwa dá padà, Olúwa dá padà. Ọ̀rọ̀ tó fún mi àti ọ̀pá ó ti bọ́ sọnù, Olúwa fàánú dá padà fún mi. Olúwa fi àánú dá padà. Olúwa ṣàwárí ẹ, ìwọ ló ṣàwárí àáké tó sọnù. Ó yá wá rí ohun gbogbo tó ti sọnù, ó yá fi àánú dá padà fún mi. Bẹ́ẹ̀ lórí, nítorí mo gbàdúrà lórúkọ Jésù Kristi. Ìgbà tí mo ń bọ̀ nílé ayé, mo ti mọ ohun tí màá jẹ́ o, mo ti mọ ohun tí mo yàn. Aráyé lè fọwọ́ aago sẹ́yìn, ẹ ò lè yí kádàrá padà. Ìpinnu Ọlọ́run àwa sì múṣẹ láàyè mi ò. Ìjàkadì rè o, ó yá gbórí rẹ̀ sá, ó ti ṣẹlẹ̀ o. Ó yá yẹ̀rí o, ìjàkadì wàhálà ṣẹlẹ̀ nígboro, ọmọ ìgboro wọn wà níbẹ̀. Ó yá fún mi lọ́tí, fún mi ní pẹlẹbẹ, mo dúró síbẹ̀. Ayé o, ayé mo sá, ayé o. Ẹni àfinútán ní dání o, ẹni àfọ̀rọ̀ lọ o nìkan ni ọ̀rẹ́ ẹni lè dání o. Ìdí nìyí o, ń tàpé láṣìírí inú ẹni nímọ̀. Bọ́ bá wá ẹ títí bí wọn ò rí ẹ mọ́, ọ̀nà sísọ ẹ̀dẹ́dúnlẹ̀ ni o. Ìjàkadì rè o, ẹ̀mí Ọlọ́run gbà mí o, gbà mí o.